Dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé nínú ọ̀run, a ṣe yín lọ́ba fún ojú rere àánú oore ọ̀fẹ́ ńláńlá tí kò wọ́pọ̀ tí a fi rí èní ọjọ́ kejìlá nínú oṣù kejìlá tí ń ṣe ọjọ́rú nínú oṣù kejìlá. Ògo ní fún orúkọ mímọ́ yín o, nítorí ire ìtẹ̀síwájú àṣeyọrí àti àlùyọnu ó rú fún wa léèní o. A ṣe yín lọ́ba Ọlọ́run tó ń gbàdúrà wa, ọba tó dá wa sí, tó mú wa wà lórí erùpẹ̀ tí a kò sí lábẹ́ erùpẹ̀, ọba tí kò jẹ́ kí ilẹ̀ kí ó gbé wa mì. Ògo ní fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́ni yóò ṣayé àti ọkàn wa ní rere, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín Ọ̀pọ̀ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kejìlá oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ayọ̀ ti Olúwa, ayọ̀ ti Olúwa. A mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkejìlá. Orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkejìlá ìwé Àìsáyà. Nítorí ayọ̀ ni ẹ ó fi jáde, àlàáfíà ni a ó fi tọ́ yín o. Àwọn òkè ńlá àti àwọn òkè kéékèèké bú sí orin níwájú yín o. Gbogbo igi ìgbẹ́ yóò sì sápẹ́. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹsàn dé ìkọkànlá. Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹsàn dé ìkọkànlá. Gẹ́gẹ́ bí bàbá mi ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi sì fẹ́ yín o. Ẹ dúró nínú ìfẹ́ mi o. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín, kí ayọ̀ mi kí ó lè wà nínú yín, àti kí ayọ̀ yín kí ó sì lè kún. Wáyé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín Ọ̀pọ̀ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń lo ìdùnnú dípò ayọ̀. Ìdùnnú dá lórí àwọn ìṣẹ̀lẹ̀, nígbà tí ayọ̀ kò dá lórí ìṣẹ̀lẹ̀ kankan rárá o. Ọ̀nà kan ṣoṣo láti rí ayọ̀ tòótọ́ ni nípasẹ̀ Jésù Kristi. Ìdí nìyí tí ó fi jẹ́ wípé tí ènìyàn kan bá di àtúnbí, yóò bẹ̀rẹ̀ sí ní ìrírí ayọ̀, kódà bí ó tilẹ̀ jẹ́ pé kò jọ wípé ohun kan ṣẹlẹ̀ pàtó. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ọ̀jọ̀gbọ́n kan, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ̀ fún Kristi, wá bá mi. Ó wípé, ǹjẹ́ mo lè béèrè ìbéèrè kan? Mo gbáradì nítorí mo rò ní ọkàn mi pé tí ọ̀jọ̀gbọ́n bá fẹ́ béèrè ìbéèrè kan, yóò jẹ́ ìbéèrè tí ó le o. Nígbà náà ni ó wípé, mo lérò wípé kò sí ohun kan tí ó burú nípa kí ènìyàn máa ní ayọ̀ jù. Mi ò mọ ìdí, ṣùgbọ́n lẹ́nu ijọ́ mẹ́ta yìí mo kàn kún fún ayọ̀ ni. Ó sì kan mí lóminú. Mo wí fún un pé ìrírí ohun tí o ní yẹn o kò burú o, kò burú rárá. Ẹni tí ó bá ti darapọ̀ mọ́ Ọlọ́run yóò máa ní ìrírí ayọ̀ tí ó kọjá òye ènìyàn. Fi ayé rẹ fún Kristi lónìí kí o sì gbé ní mímọ́. Ìwọ yóò máa ní ìrírí ayọ̀ tí o kò ní lè ṣàlàyé. Àwọn ènìyàn mìíràn ti di àtúnbí lọ́jọ́ tó ti pẹ́ o, ṣùgbọ́n wọ́n ti sọ ayọ̀ wọn nù. Wọ́n sọ ayọ̀ wọn nù kì í ṣe nítorí wọn kò ní owó o. Kì í ṣe torí pé wọn kò ní owó bíi ti tẹ́lẹ̀, àbí ohun ní wọn kéré ju ti tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n nítorí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àìgbọ́ràn sí Jésù. Bí ènìyàn bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ bàbá mi gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo sọ fún yín, kí ayọ̀ mi kí ó lè wà nínú yín, àti kí ayọ̀ yín kí ó lè kún. Ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkẹwàá dé ìkọkànlá. Nínú ẹsẹ̀ bíbélì òkè yìí, Jésù wípé tí o bá pa òfin rẹ̀ mọ́, tí o sì gbé nínú ìfẹ́ rẹ̀, ayọ̀ rẹ̀ yóò wà nínú rẹ̀. Ayọ̀ ìwọ náà yóò sì kún. Tí o bá fẹ́ ayọ̀ tí ìwọ bá fẹ́ ayọ̀ tí yóò lé ìrònú, ayọ̀ tí yóò lé ìbànújẹ́ kúrò láyé rẹ títí láé, wàá sì nílò láti gbọ́ràn sí Jésù Kristi kí o sì gbé nínú ìfẹ́ rẹ̀. Ìwé Jòhánù kínní orí ìkarùn ẹsẹ̀ ìkẹta. Olùfẹ́, àṣírí ayọ̀ tòótọ́ wà nínú ìgbọ́ràn sí òfin Jésù Kristi o. Farajì láti máa gbọ́ràn sí o. Bí o bá sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé fún, ayọ̀ rẹ yóò kún. Ayọ̀ Jésù yóò kún inú ọkàn rẹ. Ó ní ìfẹ́ rẹ o. Ó sì fẹ́ fún ọ ní ayọ̀ tí kò ṣeé ṣàlàyé. Kókó ọ̀rọ̀
nínú Jésù Kristi nìkan ló lè ti rí ìrírí ayọ̀ òtítọ́. Ẹ jẹ́ á sọ pé bàbá mi Ọlọ́run mi, nítorí pé mo ti fi ayé mi fún ọ, fún mi ní ìrírí ayọ̀ òtítọ́ o. Jẹ́ kí n máa ní ìpele ayọ̀ òtítọ́ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù. Ayọ̀ òtítọ́ tí ó máa ń lé ìbànújẹ́ àti ìrunú àti ìdààmú lọ. Yọ̀ǹda rẹ̀ fún mi láti èní lọ, nítorí tí mo gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.